ekale ekaro ekaso bu wakase ba wa mukin mo ko be se to kekere kon lale ni e ba mi share to yi e ba mi comment e mo ri kini kon lejo meta kun mo eni kon post video eni jeta gba ti mo wa watch video eyan ti mo wo bayi mo wo pe churu nkan bayi o si app ni bobo yen o pade ge yen pe o fe fe ge yen but to wa bere lo ge yen pe se ge yen ti bimo ge yen wa paro pe ohun o ti bimo so igba to stage kan sha won ti jo jade won ti jo para won sun so igba to ba di ojo marriage o ba di ojo marriage ton be se marriage Olorun lo mo bi ti boy en ti lo gbo formation pe ge yen ti bi mo igba ton se marriage yen aso mo meji ni ge yen ti bi ge yen de paro fun okunrin yen pe ohun o ti bi mo kankan ge yen de paro fun boy yen pe ohun o ti bi mo igba ton be se marriage won ti se marriage lo o Olorun lo mo to lo so fun boy yen pe boya lara awon ore boy yen lo so pe ah ge yi mo o ti bi mo Gẹ́n tó wá ìváìtì àwọn ọmọ ẹ̀ méjì tó lọ́mọ méjì ni gẹ́n ti bí gẹ́n wá parọ́ fún ọkùnrin yẹn pé ó lóun ò tí ì bímọ gẹ́n dẹ̀ ti gbà bọ́bọ́ yẹn ti ó ti bìlífù ọ̀rọ̀ ẹ̀ pé kò ṣáà lè parọ́ fún un so ìkan tí mo fẹ́ fà yọ nínú ọ̀rọ̀ yìí so ẹ máa gbọ́rọ̀ mi o but mo fẹ́ fà àwọn punch kan yọ ọ́nbẹ̀ so màá ṣàlàyé fún yín màá jẹ́ kó yé yín dáadáa so bọ́yẹn wá fárígá póun ṣe márèjì mọ́ níbi márèjì yẹn bọ̀tà àwọn ọ̀rẹ́ wa ń bẹ̀ gẹ́yìn wá kúlẹ̀ pé kó má bínú kínìkan pé iṣẹ́ ìṣù ni so lára àwọn ọ̀rẹ́ bọ̀ yẹn so wá ń bẹ̀ ọ̀rẹ́ ọ̀bọ̀ tó fẹ́ ṣe márèjì yẹn lára àwọn ọ̀rẹ́ wa ń bẹ̀ pé kó má ṣe bẹ́ẹ̀ kó má ṣe bẹ́ẹ̀ ó wá bínú sí àwọn ọ̀rẹ́ pé tẹ bá fẹ́ fẹ́ ìyàwó òun òun yọ̀ǹda fún yín kẹ́ máa fẹ́ ṣe rí point tí mo fẹ́ fà nínú ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin obìnrin kí ló dé tẹ máa pa irọ́ fún ọkùnrin lóòótọ́ mo sọ pọkùnrin dá o bó ṣe wà lọkùnrin náà ló wà lóbìnrin ẹ gbọ́ mi yé dáadáa o mo sọ pọkùnrin dá o èmi dá nínú ọkùnrin o èmi ò dá nínú ọkùnrin èmi dá nínú obìnrin èmi ò dá nínú ọkùnrin ṣe rí tí ọkùnrin bá meet yín tó bá pàdé tó bá tún pòun láìkì yín tó bá jẹ́ pé ọmọ méjì ló bí sọ fún pé ọmọ méjì ló bí ẹlòmíà parọ́ fún ọkùnrin àti bí ọmọ mẹ́ta asọ̀pọ̀ ọmọ kan lòún bí ìwọ́dẹ̀rẹ́ single mother ni ẹ tẹ́lẹ̀ o tún wá pàdé ọkùnrin iṣẹ́ kò jẹ́wọ́ fún pé kò sòótọ́ fún pé ọmọ mẹ́ta ni mo bí o wàá parọ́ fọkùnrin ẹ pé ọmọ kan ló bí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ kò sí bó ṣe lè parọ́ yẹn títí irọ́ yẹn ṣì máa já ó lè jẹ́ ọdún kan ó lè jẹ́ ọdún méjì ó lè jẹ́ ọdún mẹ́ta ọjọ́kọ̀ọ́jọ́kọ̀ ṣá àṣírí máa tú ni ìwọ tó bí ọmọ mẹ́ta tó parọ́ fún ọkùnrin pé ọmọ kan ló bí kò yẹ kó parọ́ bẹ́ẹ̀ yẹn nígbà tọkùnrin yẹn bá lọ mọ̀ pé ọmọ mẹ́ta ló bí tó dẹ̀ ti sọ pé ọmọ kan ló bí tó bá tún yẹ atúlé ẹ̀ dànù bàbá méjì ìyá kan kò dáa ẹ̀yin obìnrin ẹ tún wà yín ṣe o tọkùnrin bá pàdé yín ò bá jẹ́ ọmọ márùn-ún ló bí sọ pé ọmọ márùn-ún ló bí ọkùnrin mi wà tó bá sòótọ́ fún un kò ní wọ́ọ̀rì ọmọ tó bí a sọ pé kò má wọ́ọ̀rì pé òun láìkí ẹ pé ìgbà tó ti láìkí ẹ yẹn pé òun máa láìkí àwọn ọmọ ẹ but má parọ́ fún ọkùnrin míì sì ó lè parọ́ fún ó lè dáríjì ẹ bẹ́ẹ̀ ẹlòmíì wàá parọ́ fún kò ní dáríjì ẹ ó kàn máa dà ẹnu ni ìwọ tó pé single mother ni ẹ tẹ́lẹ̀ o tún wá pàdé ọkùnrin míì tó yẹ pé tó fẹ́ tọ́jú ẹ o tún parọ́ fún o tún gbé sáyé bẹ́ẹ̀ yẹn kò dà náà ń sìn bọ́bọ́ yẹn ò fẹ́ gẹ́ yẹn mọ́ kò sí bọ́ ṣe lè parí ìjà yẹn kò lè fẹ́ ọkùnrin pàdé ẹ ó bèrè pé ṣé o ti bímọ o parọ́ pé o ti bímọ bẹ́ẹ̀ gẹ̀rẹ́ o ti bímọ méjì nígbà tó fẹ́ ṣe márèjì ń sìn àwọn kan ló wá sọ bọ́ yẹn pé gẹ́ ẹ ti bímọ méjì o àwọn ọmọ yẹn wà nínú wọ́n jókòó sí wọ́n wà lẹ́yìn ìyá wọn wọ́n wá sí wẹ́ẹ̀dì yẹn káwọn ọmọ yẹn wọ́n wá sí márèjì yẹn so bọ́bọ́ yẹn lòun lè fẹ́ mọ́ so márèjì yẹn máa tún bàjẹ́ síbẹ̀ nìyẹn ó tún di ọkọ̀ kínní gbogbo fọ́ọ̀tì yẹn àwọn obìnrin fọ́ọ̀tì máa ń wá látọwọ́ obìnrin gan obìnrin míì sì ọkọ̀ máa fẹ́ sílé kò ní ní respect fún ọkọ̀
ama ba oko soro anyhow koni si rep koni si respect kan fun oko en to ba ni emi re le lo ma ri le oko gbe dada wa ma gba iwo si ni ile oko ile eko ni orisirisi ikan lo ma ri ni ile oko wa ri awon iya oko mi wa soro si e wa ri awon aburo oko mi wa soro si e but iwo sa ma wo won I ni suru fun awon obirin mi ti je pe single mother fi po ni Nigeria emi dere won fara we awon ore won emi ba ton ba jaja ni ore that's why le lo mo like pe kiyawo ma ni ore tori ore se won ma kora won ni elomi to ba ti ri kan ti oko e se fun fun ore pe baba lagbaja te ba ri kan ti baba lagbaja se fun fun ore mi kini kan o toju e gan iwo dere ori ato sori iwo mo se toko yen se bojo oko ore o mo se ton se boya fo wan na ni boya ore lo nja o mo oruko be lo ma je ka won obirin mi ma nse agbere to ba ti wa se agbere to stage kan si toko ba ti mo po nse agbere awale e sita o tu di single mother niyan to ba tu lo ko elomi ni ta ti to du gbe sile to ba tu woru wa yen si be a tu le edanu eyin obirin e je ka ma te jeje ta ba ti wa ni loko obirin okunrin okunrin to ba ti pade obirin o ba jo mo mewa lo bi so npo mo mewa ni mo bi ma paro fun ko si bo si le paro fun okunrin ase won ase ibo atiri e ma tu o ko le pe ni o ma tu ni to ti mo pe single mother ni e ko ye be yen to ti mo pe single mother ni e wa jewo fun pe omo meta ni mo bi elomi si amoye okunrin mi to n fe single mother na te pe ati bi mo meta a de like a de fe sile a de ma se abi omo fun so single mother ko ki se kini na ko ki se kini won ki se kini na ko se body to le fe single mother but o gboro so to fun won o gboro so to fun okunrin ni to ba je single mother so to fun okunrin tokunrin ba meet e mo like ye o omo me lo bi elomi a bi mo merin a lo mo ko lo bi elomi a bi mo meji a lo mo ko lo bi ase wa se boss achi ma wa tu iyen ma tu le edanu oruko me de ma du okunrin